Ìbà o, ìbà o, ìbà o, èmi ti júbà kí n tó wọlé. Ìbà o, ìbà o, èmi ti júbà kí n tó wọlé. Bẹ̀fẹ̀ mo mọ̀ tó ti dóde tó ní o. Ọlátúnjí Emmanuel Alamu ló gbé mi dóde tó ní. Alamu mo gbé ọ dákun máa ń gbọ́ dídùn ẹnu mi. Alábẹ́fẹ́ mú wọlé lóde tó ní mo ṣe bà. Èmi ti ṣe bà fọlọ́jọ́. Mo ṣe bà fọmọdé, mo ṣe bà fàgbàlagbà òjèrè, mo ṣe bà ọkùnrin, mo ṣe bà obìnrin, mo ṣe bà wọn àgbààgbà tó dópa iye mú, mo ṣe bà wọn àgbà kéwì tán fèwì sí wa lẹ́nu òjèrè bàbá mi àjọbẹ̀wé mo ṣe bà. Alábẹ́fẹ́ mo mọ̀ tó dé lóde tó ní orí mi à ń fèrè. Ọlátúnjí Emmanuel Alamu ló gbé mi débi. Ó lálábẹ́fẹ́ ó yá wa sáré tètè lọlé àwọn bàbá tó bí mi lọ́mọ gangan ni. Ó ní ń gbéra kí n wá lọlé olómù lágbẹ̀rán ọmọ lọ́rọ̀ alágogo dé àsìgbà tí ń bẹ lọ́nà tó mú. Alamu mo pé mi mọ̀lé rẹ̀ mo mọ̀ gbé àbíbí ọlọ́mọ gangan. Mo mọ̀lé rẹ̀ mo mọ̀lé olómù lágbẹ̀rán ọmọ lọ́rọ̀ alágogo dé àsìgbà tí ń bẹ lọ́nà tó mú. Bẹ́yìn lọ́mọ olómù mọ̀ sí òmùmọ̀ sí bẹ́ẹ̀ náà ni ìgbowó ìgbọ́fẹ́ wọn gbowó ńlá aṣọ ńlá náà ni bàbá yín fi ń fẹ́ ni. Ẹ̀yin lọ́mọ bẹ́wúrẹ́ nù ló mú wọn gbọ́n mọ́ mú lọ yín rárá bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran. Àgùntàn kan bọ́ lọ́jọ́ ló bá nù ló mú wọn gbọ́n mọ́ mú lọ yín bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran. Alamu wọn ládìyẹ kan gàgàrà ló bá nù nílé olómù mèsì wọn ní ọmọ mú lọ yín bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Àmọ́ báwa jọmọbìnrin kan rọ gbọ́dọ̀ ló pupa ọdún rí àbó dúdú ló rẹwà láwùjọ ni. Ló bá nù nílé olómù mèsì wọn pẹ́ mọ́ rẹ lẹ́sẹ̀ wá rárá. Ẹlẹ́sìn nìkan rí wálé bàbá tó bí yín lọ́mọ ilé yín lọ́mọ ń gbé ṣeré òkè òmùmù sí ọmọ àgbéwò. Alamu mbéwu yan lódòmù lódọ̀tún àṣẹkù yan délé olómù lóde kàṣẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Alamu mo gbé ọmọ gbọ́ dídùn ẹnu mi ọmọ olómù làgbẹ̀rán ọmọ lọ́rọ̀ alágogo dé àsìgbà tí ń bẹ lọ́nà tó mú. Mo ní pẹ́pẹ́pẹ́ ní sọ́mọ wú nílé aró àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà ìtarúkú ṣàwó ìtarúkú ìtarúkú ṣàwó ìtarúkú tátátá. Adé àfúnpá ìgbàròdì ọ̀yọ́rù láorù kan ìgbà rẹ̀ lóde ọ̀sálú ayé ìyàdùn àlòyìn.